City ìyanra o Àkúrẹ́ olóyè mẹ́kùn ṣe ń gbọ́ wa Oǹdó ń kọ́ gẹ̀ẹ́tì ẹ̀ ṣó ń dún ọ̀rẹ́ Òkìtìpupa ṣó fẹ́ débẹ̀. Wherever you are on the Sunshine Corridor, we will make you glow. Glow 99.1 FM. MC Olumiko, Coded Presenter, your radio angel, top quality. Gbàdúrà gidi ẹlẹ́ṣẹ̀ ni wá bàbá ẹ dáríjì wá ó máa ń wò tẹ̀sẹ̀ mọ́ wa lára bàbá. Ẹ bá jẹ́ àpàgbà kan. In silence, you may or may not believe it, but it is true. God is with us here in this country, Nigeria. Yes. Ọ̀nà wa wà pẹ̀lú ẹ̀. Nǹkan tó dáwọ́lé ó máa ṣorí ire ni. Wàá máa lọ síwájú ni. May God in His infinite mercy and wisdom crown you with all the desires He has. Kó dúró rege àṣẹ òtítọ́ nínú rẹ̀ ọjọ́ òní lè korò díẹ̀ ó di dandan kọ́lá wa ó dára. Jọ̀wọ́ jẹ́ ká múra ká má ṣe sí ẹ̀mẹ́jì ọjọ́ ọ̀la ń bọ̀ wá dùn sógbọ́n. Ọ̀rẹ́ mi mọ́kànlé ojú rẹ̀ síbi gíga ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dùn. Ṣàṣà má ṣe mọ́wọ́ lẹ́rọ bá òkú ìṣe òótọ́ òdàwọ̀ àgbà jọ̀wọ́ jẹ́ ká múra ká má ṣe sí ẹ̀mẹ́jì ọjọ́ ọ̀la ń bọ̀ wá dùn tó pọ̀ ọ̀rẹ́ mi mọ́kànlé lójú rẹ̀ síbi kíkà kiri tí ògo rẹ̀ ń bọ̀ wá dùn.
sáré but o gbọ́dọ̀ dúró ẹ̀nà bí o má kánjú kó o má sáré bákan náà o gbọ́dọ̀ dúró nínú ẹ̀kọ́ nìyẹn. ọ̀rá jìgì kó o dúró bàbá. ṣùgbọ́n má ìdáwọ́ dúró rẹ ní ìbẹ̀rẹ̀ láwa ó tara ṣàṣà. ọ̀gá alẹ́ ẹ̀kú ilé bá o kú iṣẹ́ òótọ́ ò làwọn ẹ̀kú ìyànjú látòrọ̀ orí tẹ̀ tí ń bẹ̀rù pátápátá lálẹ́ yìí lẹ́rú ni àjọ là ń bọ̀ ó. tó gbé orí ìpẹ̀lá wà tá a jíjọ ń gbọ́ra wa. ìmọ̀kànlé ojú àǹfààní náà lálá níyàn orí ọ̀fẹ́ ńlá larígbà. rẹ̀ pọ̀ wá dé. inú ọlọ́pẹ́ lè níwà ní ọmọ ń pa tiẹ̀ o gbọ́dọ̀ máa dúpẹ́ nígbà gbogbo nínú gbogbo ọjọ́ àti ní gbogbo ìgbà. àdùn sógbọ́ ọ̀rẹ́ mi. ká lè jọ rí àkà ìkà tán ọ̀pọ̀ oore ká lè jọ rí ìgbà ní. ìrètí ògo rẹ̀ pọ̀ wá dé. bẹ́ẹ̀ ni ìrètí ògo rẹ̀ pọ̀ wá dé. ẹ káàbọ̀ sórí ètò wa ìpàdé ọ̀rọ̀ ògo rẹ̀ pọ̀ wá dé. tó ń tọ̀ yín wá láti ìkànnì alárágbà yìí náà ìkànnì agbẹnusọ akẹ́yìndé gbọ̀gbọ́n ìkànnì Glo 91 FM láti ìgboro Àkúrẹ́ ìrìnjàpọ̀ estate níta méjì ní láti ń farere sétí aráyé ikú ṣàwa ọlọ́run máa ní Èdùmàrè lórí bẹ́ẹ̀ àwọn náà wá èyí náà láwọn bá ètò ìpàdé ọ̀rọ̀ ètò ọ̀rọ̀ àwa ara wa ní ọ̀rọ̀ tó kàn mí tó kàn yín tó jẹ́ wípé nígbà bí pẹ̀tẹ́pẹ̀tẹ́ tá a bá ń yàn ní pọ̀pá ṣẹlẹ̀ pé yóò tàbára lé yóò tàbára oko báwọn àjọ ṣe àfọ̀mọ́ rẹ̀ lọ́sẹ̀ tó kọjá mo gbọ́dọ̀ ara mi dọ́gba lórí ètò yìí nígbà nǹkan tá a pẹ̀ kẹ́lù nǹkan tó padà kún gbogbo wa ni wọ́n máa ń sọ ní nǹkan àbá sọ̀rọ̀ nípa rẹ̀ àwọn nǹkan tí ó mọ̀ kàn wá tàbí tí ó kéré tí ó pọ̀ tí ó fi kàn wá náà ní ẹ káàbọ̀ sí pàdé ọ̀rọ̀ ṣé ká bẹ̀rẹ̀ ìpàdé. Good evening, ladies and gentlemen. Welcome on board. You're listening to our meeting live on Glo 99.1 FM in Ìjàpọ̀ Estate, Àkúrẹ́. You can join us live by searching for Glo 99.1 FM on Facebook. Kita Akude, head of station, Alhaji Ismail Akikuri, heads of departments, the programs, Rabatri Akimi, number one newsman here, Alhaji Sami Oyekumi, El Royal. Lórúkọ àwọn lọ́gàálọ́gàá nínú iṣẹ́ wa là ń kí yín káàbọ̀ sórí ètò wa ìpàdé ọ̀rọ̀. Ṣé ká bẹ̀rẹ̀ ìpàdé ká tó jọ ṣe? Kí gbogbo ẹ̀ ó tún padà kú ìlú ìdodo ẹ̀fọn ṣé fọ́n ní gbogbo ṣá? Ọ̀rọ̀ nínú yí àwọn èèyàn lẹ́nu tí má ti sọ̀rọ̀ wọ́n máa sọ pé àtẹ̀wọ́n gbàtẹ́ ẹ̀ sí ó àtìgbàtẹ́ ẹ̀ sí ó. Information ni ṣé o sì mọ̀ pé ìmọ̀ òwò pin torí ẹ̀ la ṣe ń ṣe àwárí rẹ̀ káàkiri gbogbo orígun mẹ́rin àgbáyé. Súnmọ́ rédíò rẹ̀ dáadáa játújọ sánná lẹ́yìn ọ̀rọ̀ tí ó kàn ẹ́ tí ó kàn mí ní sẹ́yìn. Bó o ní iṣẹ́ ńlá tó rọ̀ ṣó lẹ́pẹ̀rẹ̀ tó dáa wípé èyí tẹ̀yìn ń ṣe ara ìgbìyànjú láti débi àlá yín ni. Ẹ pẹ̀lẹ́. Lórí gbogbo ara ń ṣiṣẹ́ àwọn kan àti wò ṣe o níbi tó máa wò dáadáa ẹni tí ò ṣe iṣẹ́ nígbà tó báwo ló ṣe ń jẹ báwo ló ṣe ń gbọ́ bùkátà báwo ló ń ṣe àwọn kankan àtàwọn kankan nítorí àwọn kankan pẹ̀lú àwọn kankan. Àwọn yóò rí pé bíi parasite lọ̀rọ̀ wọn máa ń rí káàfin ọ̀wọ́n aṣọ orí ọ̀pọ̀ èèyàn tí ò ṣiṣẹ́ wọ́n ní láì lórí ẹ ti ń ṣiṣẹ́ ni láti survive. Ọjọ́ báyìí ẹbí survival mode ló wà ọ̀pọ̀ nǹkan tí ò yẹ kó ṣe ni ó ṣe. Fìlọ́kulọ̀ ń lọ tí wọ́n ilé kọ́ àwọn bẹ̀rẹ̀ kọ́ àwọn lálẹ́ rèé àjẹ́ndà ti pàdé ta lọ́yìí lórí ètò
tó wá ìpàdé ọ̀rọ̀ nǹkan míì ọ̀tọ̀ ní nígbà bá sì bẹ tá a bá sọ yóò padà yé gbogbo wa ni àwọn tó ń yé ó ti yé wọn bọ̀ àwọn tí ó padà yé ó yé wọn gbogbo wa ló máa ń lékébù fún ṣé kí nìkan bọ́ sórí ẹ̀rọ Facebook wọ́n Glo 93.1 FM Glo 93.1 FM ní o bá ti rí ń kọ́ tẹ̀ sójú ẹ̀ ká mọ̀ bí tẹ̀ ti ń wò wá. ẹni tó dúró kó dúró régé àṣẹ òtítọ́ onínú rẹ̀ ọjọ́ òní. ṣé wọn náà ti gbọ́ pé bọ́lá wa ó dára. mẹ́ẹ̀ẹ́dógún 18 years àwọn tí wọ́n ń ṣòfin ní ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ìdánwò ló wà ní oúnjẹ cut off age fọmọ tí ó bá lọ sí ìwé gíga àwọn kan rò wá àwọn tí wọ́n jẹ́ 16 years mẹ́rìndínlógún nǹkan kí bá máa ṣe ni wọ́n mọ̀ dá lérò lóòótọ́ tó bá ní òwò dáadáa ọ̀pọ̀ ọmọ náà pé láti young adult lóúnjẹ ni wọ́n ti wọlé ìwé tí wọ́n ti tètè kúrò lé láti wọ́n máa wọlé 24 sí 25 wọ́n ti parí gbogbo ẹ̀kọ́ kí lè jẹ́ ṣe mẹ́tìn àti parí. bẹ́ẹ̀ ni kà fún mi kí àwọn gbọ́ mi fún kíláàsì. ara ṣàṣà má ṣe mọ́wọ́ lẹ́rọ. ó lè máa ń gbọ́ wọn fún kíláàsì tí ń lọ ní ìjọpọ̀ rẹ̀ ló ń gbà mí àbí understanding rẹ̀ láwọn kankan àtàwọn kankan. olùdíje tí ní ìfàní àti wò wá pátápátá ilẹ̀ rẹ̀ ni ẹ̀ṣọ́ akínyìn nípínlẹ̀ Ọ̀ṣun akínyìn nípínlẹ̀ Èkìtì bákan náà lákínyìn nípínlẹ̀ Ògùn ìpínlẹ̀ Èkó ń kọ́ akínyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ gbogbo ní pátápátá lákínyìn Ìbàdàn ló mọ̀ ọ́ mọ́ láyé pé ẹni sọ̀rọ̀ Ìbàdàn jọlá fún àbí máìkà fún mi hàlú ángẹ́lì tó ń pè é lórí rédíò baálé ilé ìyá kì í ìyálé ilé ẹ̀wọ̀n sóò. Alright, let's go listen to music and when we get back I'll begin with the agenda on the table of our meeting live and Glo 99.1 FM. Stick around. Stay for her, she go stay with us till the dawn. We dey talk the talk, we dey walk, we dey pray for things where we want. All the dreams of yesterday, them go come true tomorrow. Everybody where we meet for the places where we dey go. Them like to jolly, like to talk shit and do the things them they talk. You no get the time to the fuck. Wahala day we go solve. Life is too short to worry too much and wait for God to come. Conversations is done. Shy over we go. We dey talk big talk, we dey walk. We dey like it things will be posh. All the dreams of yesterday must to come true tomorrow. Every time we dey for town, we dey make the people happy. They look back to us, they walk to us, say them like the way we dey roll. We don't get the time to the force. Wahala day we go solve. Life is too short to worry too much and wait for God to come.
tí kò ní sáàyè àyè sì lè wà kó má sọ̀rọ̀ ìpàdé ọ̀rọ̀. From that musical timeout, listen to Lala and Brimo on Mawale. Hope you love it. Our Meeting is a program you're listening to live from Blue 99.1 FM from inside the Chapwa State, Akura, Ondo State. Big shout out to everybody listening outside the country, watching live on Facebook. All you need to do is search for Glow 99.1 FM. When you find it, share the video, drop your comment. And our agenda for tonight has to do with work and association. Across all walks of life, you have people being attached to a particular person to understudy them for a while before they become masters of the game. They are champions train champions, alright? And they agree. Some champions too actually fail to train other champions, and most times it's expected that a champion will train another champion. So one thing is sure, they'll get to learn one thing or more at a particular time through some people, and they become bigger even than them sometimes. Some learned handiwork, some learned office work, some learned a craft, some learned how to do some certain things especially. They became their craft. And each time, people are demanding for such, others will direct you to them. They say, oh, go and find this person, he knows how to do it. So I don't want to be too specific about a particular job or the other, because I know that different jobs exist. So part of our agenda tonight is to look at both sides of the job that you're doing as a person. And I'll bring it in front of a question so that you can know what to answer and what to add to. Is it what you study that you are practicing as a job, as a work? Is it what you studied or is it what you learned that you are practicing now or even sometimes before? Let me give you an example. Some people went to teachers training college to become teachers, right? But they are tailors or fashion designers. Some learned makeup, but they are secretaries. We have some who actually learned civil engineering, bricklaying, construction, architecture, and all of that. But they're actually transporters. We're not saying this to mock anyone. What we're saying is it the craft you learned? Is it the job or what you studied that you are practicing as your job and as your work? If it is so, explain to us. And if it is not so, tell us why. In particular, the job you learned, the crafts, and what you studied in school, or maybe on the go, on the way, or while growing. Why is it not what you are practicing with now? What are the circumstances surrounding your decision not to practice what you learned? And what is it that we can learn from you sharing your story? And some people,
are equally planning to go back to what they learned along the line in the early part of their life and more. So you now know what we are talking about. Lọ́gbọ́n yẹn lédè Gẹ̀ẹ́sì ń bèrè ní wípé iṣẹ́ ó yàtọ̀ síra, òwò ó ṣọ̀tọ̀ọ̀tọ̀. Bákan náà lọ̀pọ̀ àwọn nǹkan tó wọ́n pé àwọn èèyàn ń lọ́wọ́ sí tí kálukú fi ń wá ń jẹ tí wọ́n ń tọ́jú ẹbí tí wọ́n sì ń gbọ́ bùkátà ó yàtọ̀ síra. Iṣẹ́ ọwọ́ lẹlòmíì kọ́, ẹlòmíì lè léèwé ni, ẹlòmíì sì lè léyìí a máa nínà àwọn tó ń nínà máa ń ní ìrìn àjò láti ìlú tòkun sí ni wọ́n arajà wá wọ́n dẹ̀ ta owó tí ó pẹ́ wọn wọ́n sì fi ń gbọ́ bùkátà. ẹlòmíì tara arú ẹ̀ wọ ẹgbẹ́ irú iṣẹ́ tí wọ́n ń ṣe, ẹlòmíì ò sì wọ́ tẹ́ bá sì béèrè kálukú rí wí. àmọ́ ìbéèrè kan ní tawọ́ tasẹ̀ báyìí ó ṣe atọ́kùn ọ̀rọ̀ tá à ń sọ lálẹ́ yìí wípé ìjẹ́ iṣẹ́ tẹ́ ẹ kọ́ ṣó lẹ̀ ń ṣe báyìí tó bá sì jẹ́ pé iṣẹ́ tẹ́ ẹ kọ́ lẹ̀ ń ṣe báwo ló ṣe rọrùn tó àti pé kí ló tẹ́ fi dúró lórí rẹ̀ tó bá sì jẹ́ iṣẹ́ tẹ́ ẹ kọ́ òun náà kọ́ ni ẹ fi ń wá ń jẹ tẹ́ ẹ fi ń ṣiṣẹ́ báyìí kí ni nǹkan tó fà á tí ò fi jẹ́ pé iṣẹ́ tẹ̀yìn kọ́ àbí èyí tẹ́ mọ̀ àbí òwò tẹ́ kọ́ gan àbí ilé ìwé tẹ́ lọ ní pàtó òun lọ fi ń ṣiṣẹ́ ṣe. àwọn ìsọ eléyìí tàbí béèrè láti fi tàbùkù ẹnìkan wọ́n sọ lẹ́kùn lédè Gẹ̀ẹ́sì wípé àwọn kan iṣẹ́ ọwọ́ ni wọ́n kọ́ àwọn ìmọ̀ ìjìnlẹ̀ nípa ìwé nǹkan kan tí wọ́n padà yà sí òní wọ́n fi ń jẹun a sì lọ́wọ́ mi ìtọ́ pé ó lọ léèwé tààràtàrà iṣẹ́ ọwọ́ ló padà jókòó tì tó ṣí ṣọ́ọ̀bù tàbí tí tó ṣí business lé lórí tí ń ṣe. ẹni tó lọ léèwé tó lọ kọ́ ìmọ̀ nípa agbẹjọ́rò bá àti ń gba ẹjọ́ rò fún ni àbí bá àti ń dájọ́ tó sì yẹ kó di adájọ́ àwọn jẹ́ pé bẹ́ẹ̀ àwọn nǹkan kan àtàwọn nǹkan kan nítorí àwọn nǹkan kan kò jẹ́ kí wọ́n practice ẹ̀ àwọn ń ta aṣọ ń tì ní ó sì jẹ́ wọn lọ́wọ́ torí ẹ̀ nígbà míì tọ́rọ̀ bá ṣe bí ọ̀rọ̀ tí ẹlòmíì bá bẹ̀rẹ̀ sí ní bóyá wọn bá ń ṣe bákan àwọn ọ̀rẹ́ mi ẹlòmíì tí wọ́n sọ fún pé wá kì í ṣe pé mi náà kàwé o tó o bá mọ̀ báyìí nílé ìwé tí mo lọ tí mo sì kọ́ nílé ìwé lélẹ̀ nǹkan fi jẹun ní mo yà sọ́nà bò mí àṣẹ ẹlòmíì tí ó sọ wípé wá ẹ̀rọ ìlẹ̀ ṣe fura pàpà o mo lè má kàwé àmọ́ mo ka ọpọlọ mo sì ní iṣẹ́ tèmi náà lọ́wọ́ kódà iṣẹ́ ọwọ́ tí mo ní gan yóò rà ọ́ pa ní tó ti ń bra gadó tó ń ṣe fura pàpà mo sì ṣe rí nǹkan bẹ́ẹ̀ lómi ò sì sọ ni láti bóyá bọ ẹlòmíì gbọ́ pé àyè náà kọ́ ṣe oníṣẹ́ ọwọ́ gàgà ni mí oníṣẹ́ ọwọ́ tí mò ń ṣe èmi ni àtẹ́lẹ̀ ni mo ránṣọ aṣọ ọ̀run mi tẹ́lẹ̀ rí èmi mo rán yóò rí àwọn èèyàn gbé bó bẹ́ẹ̀ ṣe máa ń pákéjì dé ẹ̀kàn má ṣe bí white collar person gangan ṣe di àwọn tó ń ṣe white collar job yìí ìgbà míì náà òwe báńkà ní ilé o ẹ̀mí àná mi ń ṣe báńkà oníṣẹ́ ọwọ́ gidi ni mí ó dà pé níta à ń sọ lálẹ́ yìí nínú ìpàdé ó ti yé wa tó wọ́n ti mọ ìyá àwọn tó yé àtàwọn tí ó padà yé tí wò fi ní kẹ́yé ẹ̀ bá àwọn láìpẹ́ láì jìnnà ojú òpó ó ṣì fún yín láti sọ tí bó ṣe rí lọ́kàn yín gangan ṣé irú iṣẹ́ tẹ́ ẹ kọ́ iṣẹ́ ọwọ́ àbí irú iṣẹ́ tẹ́ ẹ ti torí rẹ̀ lọ léèwé ṣòun lọ fi ń ṣiṣẹ́ báyìí tí ìbá sì ń ṣòun ẹ sọ àti pé gan-an sẹ́yìn tẹ̀yẹ̀ ń ṣiṣẹ́ yẹn ṣe join association yín wọ́n sì jẹ́ pé ẹ̀yin ò bá wọn ṣe ẹgbẹ́ kankan tí kí ló dé gan tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀ kí làwọn akùdé àbí àwọn nǹkan tó yẹ pé ó tara rẹ̀ jáde pé mi ṣe gbọ́dọ̀ àwọn kí tí mo fẹ́ gbẹ́gbẹ́ ṣe ẹgbọ́gbọ́ ẹgbẹ́ mi ẹ̀yìn náà. ṣí torí mo mọ̀ bó ọ̀pọ̀ èèyàn ní mọ̀ láti sọ tí wọn bó ṣe rí lọ́kàn wọn gan-an. ìpàdé ọ̀rọ̀ lọ́wọ́ lórí ìkànnì lórí tí wọ́n gbọ́n wọ́n
FM nígboro àkúrẹ́ níta méjì. pẹ̀lú Mike Fẹ́mi Halim MC Olúmikọ̀ Áńgẹ́lì tó ń pín in lórí rédíò. I'll be back in a moment. Do stay with us. Yes, I. They say we are free, colonization is a thing of the past. But look around you people, time is going by and we still can't get it right. They say our land is the home of poverty and disease, and we're treated like second-class citizens of the world. Our leaders run around begging for help, when the solutions are right here at home with us. The future of this land is in the hands of every man and woman, young and old. Every one of us has a share in the blame for the failure of this society. See, we're still slaves. Economically, we're still slaves. Politically, we're still slaves. Ideologically, we're still slaves. But I've got a song to sing, yeah. Trying to fix things from the top to the ground. The way to solve it is from the ground upwards. Lasting change begins at the individual level. Everyone dips in the pot, but no one replenishes. Have you forgotten the rules? Without love there can be no truth, justice and peace. Turn our backs on selfishness and greed. Go back to our culture of community, all for one and one for all. Not just every man to his own. We must go back to the land. A nation that cannot feed itself will always remain subservient to others. Believe me, see, we're still slaves. To material wealth, we're still slaves. To religion, we're still slaves. To foreign ideals, still slaves. But I've got a song to sing, yeah. This land will be a great place one day, a place where dreams come true, yeah. Our hope is in the children. Teach them to love their fellow man, and never to judge anyone by the color of their skin, religion or language. Teach them to be proud of our culture and the values of hard work and perseverance, honesty and humility. Treat every child like your own, for every child, no matter the circumstances of his birth, is a beacon to this glorious future. Teach them to be strong in love and never look down. Ìpàdé ọ̀rọ̀ pẹ̀lú Mike Fẹ́mi Halim. Sọ̀rọ̀ sókè. Ìpàdé ọ̀rọ̀ pẹ̀lú Mike Fẹ́mi Halim. Sọ̀rọ̀ sókè. ètò ìpàdé ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ níkànnì Glo 99.1 FM nígboro Àkúrẹ́. nígbà à ń pẹ̀kẹ́lù lálẹ́ yìí ní í ṣe pẹ̀lú iṣẹ́ tí èèyàn yàn láàyò.
ṣe iṣẹ́ tẹ̀yìn kọ́ àbí ìwé tẹ̀ kà lẹ́ fi ń jẹun ó lẹ́ fi ń ṣiṣẹ́ ṣe báyìí. Ìjọbọ́lá alẹ́ iṣẹ́ wa ṣé wọn lọ ń kọ́ DJ nílé ìwé ni bóyá gbòwánjọ kan yóò wá ṣàlàyé bóyá sì àwọn olùjálẹ̀ náà ni ó sọ tiẹ̀. Mo fẹ́ sí faculty tí wọ́n fa course tó ní ṣe pẹ̀lú makeup artist àmọ́ bóyá àwọn tí wọ́n ń ṣe theatre and art torí àwọn náà máa ń ṣe makeup props nǹkan kan gbogbo beautification máa ń jẹyọ nínú iṣẹ́ tiwọn. Ojú òpó lélẹ́yìí 005-551-1110 005-551-1110 àbúkẹ́ pé nọ́mbà kejì 0705 00 yẹn ti mọ́ra 0705-551-1116 ní nọ́mbà kejì 0705-551-1116 ní nọ́mbà kejì. Those are the lines to call in case you'd like to say yes. Join us on our meeting live from Blue 99.1 FM. Is it what you studied in school that you are practicing as a job at the moment? Is it a craft that you learned all along that is giving you money, or that is your form of business at the moment? If it is, tell us. If it is not, tell us why. Because like I said in Yoruba, a lot of people went to school for a particular course, but when they got out, it's not even part of what they're doing or what they're in business for. You have many reasons for this. But I would like to learn from the reasons that you have as an individual so that others can know the steps to take. And that job that you are into, whatever you're doing at the moment, do you belong to the association of the job you do? And if not, why in particular? Some would say they were part of the association, the levies were too much. Some would say that they hardly have time to actually participate or go for meetings. Some would say a lot of things. Yes. Greetings to Omokaide Alani Nasir, Toye John on Facebook for watching and sharing the video. Benga Ruiz, Morakio Emmanuel, Adeyeye Gabriel, Benga Okiki Jr., Precious Gold Akeredolu, Adeyemi Alaba III, Christian Michael David. Thank you very much for being part of the show on Facebook. Our numbers to be 0805 551 1110 0805 551 1110. Bákan náà ní nọ́mbà kejì 0705 551 1116. Hello. Hello. Ẹ káalẹ́ sà. Yes, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá. Kúmọ́lọ́dọ̀ láti high school. Láti high school. Ẹ káàbọ̀ sí pàdé ọ̀rọ̀. Ṣé ẹ lọ́rọ̀? Mo lọ́rọ̀. Lẹ́yìn ìgbà tó kàn sọ̀rọ̀ ni pé iṣẹ́ ìgbẹ́ni sọ ọ̀rọ̀ tẹ́ sọ ni. Iṣẹ́ tí mi kọ́ láti lẹ́ náà mo ti ṣe ọtí náà o. Àwọn ni mo ti ṣe iṣẹ́ fashion designer mo lè ti kọ́. Àti tí mo ní more than 29 years ago now. 29 years ago lẹ́kọ́ṣẹ́ aránṣọ. Kí ló dé wọ́n ṣe wọ̀n ní mọ̀ṣẹ́ tó máa bá yín ṣiṣẹ́ ni? Wọn à ní síríọ̀sì yẹn mọ̀ pé máa fún wọn ní gẹ́gẹ́ bí ọmọ mi wọ́n. Ikọ̀ obìnrin àti ikọ̀ ọkùnrin. Wọ́n dẹ̀ mọṣẹ́ tó lọ dáadáa. Àkíndé wọ́n ti wà lẹ́nu ẹgbẹ́ báyìí. Àwọn freedom nǹkan ò ti ṣe freedom. Ok, ó dà ṣé ẹ wọ ẹgbẹ́? Mo ẹgbẹ́ òye ìmọ̀ ẹgbẹ́ ọ̀dà. Ẹgbẹ́ iṣẹ́ tẹ́ ẹ kọ́ tẹ́ ẹ wọ̀ ṣó ẹgbẹ́ iṣẹ́ tẹ́ ẹ kọ́ tẹ́ ẹ wọ̀ ṣó pè yín. Ó pè mí o, ó pè mí kódà mo dọ̀gá fẹ́.
ẹ dọ̀gá. mo ṣe chairman bí 8 years níbẹ̀ mo ṣe vice president níbẹ̀. ẹ̀yin àtàwọn tí ń ṣe president lórílẹ̀‐èdè nàìjíríà àwọn náà ń lo ats ẹ̀yin náà ń lo ats. ọbẹ̀ ni mo lo ats lóde. ṣúgà ajá ẹ ṣeun tẹ wá pàdé lálẹ́ orúkọ yín lẹ́ẹ̀kan sí i. prince kokuma lọ́tọ̀ ọ̀la high school. ẹ ṣe gan sa. ìpàdé ọ̀rọ̀ lọ́wọ́ à lórí ìkànnì Glo 99.1 FM. ó lè wù ẹ́ kó polówó ọjà lórí ètò yìí tàbí ètò mìíràn nílé iṣẹ́ yìí. májò tẹ̀tí májò gbólẹ̀ a ti ka oṣù mẹ́rin nínú ọdún yìí orí ó ṣe náà ló sì wà. 005 551 1110 005 551 1110 tàbí nọ́mbà kejì ó lè pé 0705 551 1116 0705 551 1116. Those are the lines to call to be part of the meeting tonight. If you join us in our meeting, you tell us where you're calling from, and if it is the job or the crafts or even what you studied is what is actually your business now. Is it what you're practicing in terms of business? Is it what is putting food on your table and paying your bills? Funnily, some people practice their crafts, what they learned or what they went to school for, they studied in school. For a while, it didn't pay them, so they changed it to another thing. Some even left it entirely and tried something really different. Handicraft. Some began to travel. Another funny thing about this issue is the fact that a lot of people actually had interest in a certain thing, maybe because of guidance, maybe what their parents registered them for. I will tell you mine. Hello. Hello, Kale. Ẹ káalẹ́ orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá. Ọlálẹ́yẹ lórúkọ tèmi o. Láti bọ̀. Wọ́n pè ní Gloryland. Ní Ṣàngó ní Adó Road. Adó Road. Ẹ káàbọ̀ sí pàdé ọ̀rọ̀ ṣé ẹ lọ́rọ̀? Ọ̀rọ̀ wà o. Ó yá. Mi kọ́ iṣẹ́ bí wọ́n ṣe ń ya plan ilé. That was 1989. Architect kọ́ nìyẹn. Yes. Ṣùgbọ́n a máa ń pè ní nítorí pé akọni ìjẹ́ pé a lọ sílé ìwé. A wá ń pè ní drugmanship nígbà yẹn. Drugmanship bíi workmanship. Yes. So là ń pè nígbà yẹn. Bí ọdún mélòó lẹ lò nílé ìwé tẹ́ fi kọ́ ìyẹn? Ọdún mẹ́ta. Ọdún mẹ́ta òun náà lẹ́dẹ̀ ń ṣe bì sí i. Ṣùgbọ́n a kò ṣe díẹ̀ ní o a tún padà sílé ìwé. Iṣẹ́ wo gangan lẹ́yìn wá padà wá yàn láàyò? Tíṣà. Iṣẹ́ atóríṣe, iṣẹ́ olùkọ́. Inú mi dùn sí púpọ̀ ẹ̀ mọ̀dí. Bàbá tó bí mi lọ́mọ olùkọ́ ni. Inú àwọn olùkọ́ máa ń dùn tí ọmọ tí wọ́n bá kọ́ tó bá ń yin iṣẹ́. Àtẹ̀rí wá nìyẹn. Torí wọ́n máa ń sọ pé kò sí etíjọba lè fún àwọn àbí tí private kankan lè fún àwọn tó jẹ́ bó tilẹ̀ jẹ́ pé àwọn náà ti nílé ìwé ìyẹn ní French country tó sì ti wà fún ọ̀pọ̀ ọdún àgbàlagbà ni wọ́n báyìí o àmọ́ olùkọ́ ni wọ́n. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé ẹgbẹ́ olùkọ́ ẹ̀yin náà wà nínú ẹ̀ ṣé ẹgbẹ́ ṣíṣe pẹ̀lú iṣẹ́ yìí ṣó pè yín? Ó ṣe pàtàkì dandan ni torí àwọn náà ló ń jà fún wa lọ́dọ̀ ìjọba. Àwọn ló ń jà ìyẹn ni pé téèyàn bá wà nínú ẹgbẹ́ iṣẹ́ téèyàn ń ṣe ó ṣeé ṣe kí wọ́n jà fún èèyàn kí ìyà má jẹ́. Ó ṣe pàtàkì. Ó dáa mo ti mú ohun tí mo fẹ́ mú ẹ ṣé gan. Ẹ ṣe ẹ kú Yes sir. Ló fún ẹ máa tẹ̀síwájú o.
0805 551 1110. 0805 551 1110. I can call the second line 0705 551 1116. Iṣẹ́ wo lẹ kọ́ láàárọ̀ ọjọ́ ṣóun lẹ́dẹ̀ ń ṣe báyìí tí kì í bá ṣòun kí ló ṣokùnfà tí ẹ fi tún padà pé iṣẹ́ tí mi kọ́ yẹn mi láìkì yẹn iṣẹ́ tí mo lọ kọ́ nílé ìwé yẹn mi fẹ́ lò ó iṣẹ́ mìíràn ni mò ń ó ti yẹ yín yẹn mo mọ̀ nítorí àwọn nǹkan kan àtàwọn nǹkan kan yẹn àwọn nǹkan yẹn gan lè fi fẹ́ mọ̀ wọ́n mi ẹ̀ka lọ́nà dádì ẹ̀ ńlẹ́ àǹtí bò ní bọ́dá mọ̀ bó ti rẹ̀ yín látàárọ̀ ẹni ẹlẹ́ni Nigeria Limited ṣọwá easy ni ó yẹ kẹ́ gbà wọ́ọ̀dù gan fún akitiyan yín lónìí yìí nìkan ibi iṣẹ́ bí èèyàn mẹ́rin lẹ́yìn nìkan ṣe mo dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ pẹ̀lẹ́ ẹ ṣáwà kẹ́ jẹun ẹ tọ́jú ẹ̀mí ẹ̀mí tí ò jata kò láàrọ̀ ẹ̀mí tí ò jata ẹ̀mí yẹpẹrẹ ni. Situation of life máa tì í lọ́pọ̀npọ̀n pàápàá jùlọ nǹkan tí ò bá lẹ́nu kò kí ń gbọ́n jù hàn lọ síbẹ̀ mọ̀ rẹ́ máa ń sọ fún àwọn tèmi studio mi wọ́n ya yín kìíní yẹn dáadáa náà kò lẹ́nu náà. ṣé kí n sọ tèmi àbẹ́ ọ̀fẹ́ gbọ́ DJ Bọ́lá ti gẹ̀gùn kalẹ̀ báyìí yóò fẹ́ lè gbé kámẹ́rà kó wọn dá rìkọ́dù mi pé ọ̀bọ̀ ìmọ̀ kan sí mọ́ wa rẹ̀ mi ló ń ta sí pé mi ọmọ ọkọ DJ ní skul mi á ṣe DJ fọ́ra yìí. ẹ mọ̀ dá lóhùn o owó tí rí nídìí iṣẹ́ DJ ó ju bóyá tó lọ kọ́ léèwé lọ tó DJ ló kọ́ ní fakọ́tì yìí ìrọ́ ló pa àbí wàá ṣe mísíkì ló kù bó sì ṣe mísíkì gbàgbé kò síṣẹ́ tó lè lọ ṣe ní kámpọ̀sì tó lè fa kó kọ́ DJ lẹ́yìn mísíkì bóyá òpin ẹ̀ kó jẹ́ social director nígbà tó wà ní school. ṣòro mi Mike Fẹ́mi Halim jẹ́ nsáré sọ tó mọ ọ̀gbọ́dọ̀ ń gbìyànjú báyìí ẹlòmíín sì gbàgbé àwọn máa gbọ́ tí yín náà ẹ máa gbọ́ ẹ̀yin pírẹsẹ́ńtà yín máa ń gbọ́ àwọn gbọ́ tí yín náà jẹ́ ń sọ. sórí gbogbo iṣẹ́ tí mo kọ́ pátápátá ló ní ṣe pẹ̀lú ọgbọ́n àtinúdá táà ń pè ní bóyá creative industry. ìpele ló wá ní tó yàtọ̀ sí àwọn jẹ́ ń sáré sọ ọ́. sórí bàbá mi tó bí mi lọ́mọ onítíṣà ni àbí bí ó ti study ni pé ọmọ yìí ó wà artistic ó fẹ́ràn art. bàtà fẹ́ rẹ́gísítà ní ilé ìwé tí mo kúrò ní primary school nígbà yẹn ní Ghana Takoradi to be precise yẹn ní Western region. bàtà fẹ́ rẹ́gísítà fúngbà náà ní fine art torí pé èmi máa ń yàwòrán wá fún mi ní pẹ́ńsù àti pépà bí DJ Bọ́lá ṣe jókòó yìí sketch ẹ̀ máa jáde ká tó parí ètò yìí. ó lè pẹ́ ó sì lè má pẹ́ àmọ́ sketch ẹ̀ padà máa jáde. torí nígbà tá à ń ṣe pre-technical skill ní school àwọn làwọn ń bọ̀ obìnrin ya diagram fún television kankan yóò ti mọ̀ ní àwọn tí ó padà yé bá wọn. popsi ti rí gbogbo kinní yẹn àti olùkọ́ mi àwọn ọmọ nǹkan mọ́kàn tán rò nígbà tí a wá délé ìwé tán sì wá débẹ̀ ọ̀hún pípẹ́rẹ́ǹtì ó padà yìí lẹ́mọ̀ gbébẹ̀ bọ́ni náà sì ní ìgbà tẹ́ bá gbọ́dọ̀ délẹ̀ máa wá bá ṣe dé báyìí tán há lẹ́tà kálukú lè lọ́wọ́ kálukú wo tán kọ sórí ìwé rẹ̀ nítorí ìgbà tèmi ó já tèmi para tí màá yẹ̀ wò mo bá pure art mo ní èmi ọ̀fẹ́ o ìfẹ́ jàre ìfẹ́ o pọ̀pùsí ní ọmọ àwọn òbí pẹ́tì ti bẹ̀rẹ̀ pé art ní art in general àti fine art àti pure art ṣé nínú fine art ṣó òní yàwòrán ni àbí kí ni tó mean báyìí sí nítubí ìnùbí àwọn mo mọ̀ ọ́nú ara mi pé nǹkan tí mo fẹ́ gangan kọ́ nù tí ò ń dé o torí bàtà wa parí ní Ghana pa padà sí gbòòrò Abidjan ní Ivory Coast ká tó wá padà dórílẹ̀-èdè Nàìjà ni mo ti ń rí ìjẹyọ àmọ́ kí n jẹ́wọ́ kinní kan sórí nígbà tá a wà nílé rédíò BBC ṣùgbọ́n pé gbajúgbajà ni kò síbi tó wà tó ní gbọ́
wọ́n máa fún wa ní pen and paper láàárọ̀ kùtù àti nírọ̀lẹ́ gbogbo news tí wọ́n bá kà ń bẹ̀ Pops yóò sọ wípé kó o máa kọ sílẹ̀ ṣùgbọ́n pé nígbà táwa náà padà wá lọ ṣe mascom ní kámpọ́ọ̀sì ara ṣẹ́yìn làwọn lecturers wá rán wa wípé ẹ lọ monitor radio station ẹ monitor TV ẹ monitor FRCN nǹkankan àwọn nǹkan tán bá ń sọ ń bẹ̀ ẹ máa note ẹ̀ down apọ̀ ẹ̀ náà fi fún wa assignment àwọn mọ̀ pé ibi tá a padà yà sínú torí pé pure art yẹn nǹkan tó padà pure sínú at the end of the day èmi tí mo jẹ́ ayàwòrán tí mo máa ń sketch diagram àwọn nǹkan wíwọ̀n káàkiri kó dẹ̀ pé síbẹ̀ àwọn kìíní àmọ́ ìkòkò wa mọ́ tó máa dúró dédé orí èèyàn lọ́tọ̀ apá àtẹsẹ̀ everything tó máa gúnrégé tó máa jó àmọ́ yẹn nínú tí gbogbo ẹ̀ dúdú tó àmújáde jáde bí èrè dènà. àwọn nǹkan tí ìjẹyọ nǹkan tèmi ń ní nìyẹn bákan náà mo fẹ́ràn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. àmọ́ àwọn kankan pẹ̀lú àwọn kankan nítorí àwọn kankan ni ò jẹ́ kí n gbá bọ́ọ̀lù torí ẹ̀ ló fi dorí fi pé láì pé bọ̀bọ̀ yìí a máa ń ba nídìí ọ̀rọ̀ spọ́ọ̀tì nǹkankan. mo fún máa ń sọ fún àwa tá a jóbi nílé àbẹ́yìn tá a jóbi ìwé tọ́mọ bá ní ìjẹyọ àwọn nǹkan kan àtàwọn nǹkan kan ẹ dákun ẹ ràn wọ́n lọ́wọ́ láti débi àlá wọn. Popsi mi fún mi lọ́tà native gbà tó rí pé kò fẹ́ jẹ́ kí n yàwòrán bóyá ti rò ó ní pé ẹni tí bá ń yàwòrán èlò ni wọ́n mọ̀ rí gbà ń bẹ̀. arákùnrin kan jgold art _art ò lè wá lórí Instagram ó gbé art piece kan wá ká mi mọ́ studio kò tí fi pé bí ọ̀sẹ̀ mélòó kan tí mo débí ló ti gbé wá lórí íńtánẹ́ẹ̀tì wá yẹ̀wò lórí official page mi MC Olúmikò ó bá ń bẹ̀ kíní ọ̀hún tóbi falaba báyìí ni pencil work lásán ni ló sketch jáde torí nígbà tí wọ́n gbé kíní ìdè torí surprise package yìí pàṣẹ surprise ó ní nígbà mo délé ẹkún fẹ́ gbọ̀n mi pé ní tí mo sì fi bẹ̀rẹ̀ iṣẹ́ nìyí o mo ti yàwòrán nísìnyí yóò ti tó ọdún 5 sí 6 tí mo ti gbé notepad torí mo ní pad nílé àti pẹ́ńsù ìgbà mi èédú ó gbẹ́ èédú báyìí tí ó ní gun bíi pẹ́ńsù tó fi mọ sketch káàkiri ìwọ àwọn kìnìún jáde ńjọ́ kan bóyá tí mo bá ti dàgbà ibi tí màá padà fàdàgbà ètò ọ̀rọ̀ sí nìyẹn torí mo ń dùn mí nínú tí bá ń ṣe é bẹ́ẹ̀ àwọn máa jókòó káàkiri láwọn public places àbí nínú ilé gan àwọn máa fáwọn èèyàn sketch àdé máa fún wọn pé ẹgbàá ohun tún rèé o èyí bọ́ọ̀lù wọn ò já gbá náà nígbà ní ó yá òkè òkun yá pé under 16 under 15 ẹ wá mọ̀ lọ wọ́n tún ní àwọn ò lè fọmọ sọfà lọ sí ìlú òyìnbó àbíbì kan o orílẹ̀-èdè Holland ló yà lọ ńgbà náà ìyẹn Netherlands kọ́ nìyẹn ibẹ̀ ló yà lọ ní regional sports 100 meter senior boys bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá alákòótán mo ń sọ kó o lè bá a mọ̀ ní wípé àwọn nǹkan tó bá jẹ́ ìjẹyọ lára ọmọ ẹjẹ́ wọn ó ṣe é bí òsì jóun nìkan gan ni wọ́n ṣe ẹjẹ́ wọn ó ṣe é lẹ́gbẹ̀ẹ́ kan kí wọ́n sì tún kàwé náà mọ́ àmọ́ ṣé o mọ̀ pé bàbá ń bàbá tó ti mọ̀ wípé ìjẹyọ áàtì ti yọ lára ọmọ yìí yóò padà tún fi jẹun náà ló ti wò ó pé ni mo padà wá di communicator báyìí tọrọ dá ṣáká àṣàyàn èdè ìjọba gbẹdẹgbẹyọ ní Gẹ̀ẹ́sì ní Faransé àti lédè Yorùbá tó ń ti pidgin gbogbo àwọn ọ̀gá tí ń kọ́ mi níṣẹ́ pátápátá àtàwọn lọ́gàálọ́gàá ń lé iṣẹ́ ń bí lápá bíi náà ibi ká mọ̀ kí wọn ká mọ̀ gẹ̀ wọ́n ni tí wọn ò bá jáwèé mọ̀ múná lára wọn báwo ni ó ṣe dá ṣáká lẹ́nu wa tí wọn ò bá mọṣẹ́ kán kọ́ṣẹ́ mọṣẹ́ báwo ni táwa ń wó ṣe máa ṣe kí ni tí ó ṣe máa tò lẹ́gbẹ̀rún tiwọn gbogbo yín lẹ́ padà pẹ́ fún wa tọkàn yín á dẹ̀ balẹ̀. Like I said in Yoruba, I was a fine artist. My dad felt like I should go for pure art. And on pure art, I became a communicator, I studied literature, and I began to communicate in the best way possible. I learned different languages and how to use them. And now, I'm an OAP, on air personality, making you happy every now and then. Art is life. Instead of fine arts, I studied pure arts.
And I was to play football at a point in time, and they felt like, no, football, sports, what would you gain from that? More reason you find me in the sporting aspect of this job. I love it. So they have kids at home and they are super talented, or you see them do one particular side of, showcasing their talent during entire sports, parties in their schools, career days and all that. It's good to dress your kids in, doctors' gear, engineers and security personnel. But if they do not want to be that, and actually join all of this thing together. But my dad then felt like, okay, monitor BBC and tell me what they are talking about in the news. So that I would narrate whatever I wrote to him, and he would correct me. And today, I'm a broadcaster. Like 14 years on the job now, right? From 2010 till now. It's been 14 years or thereabout. By next year, 2025, we're going to do something big. And you will love it. It's been a swell time on radio tonight. I love you guys. To those who called, and those who are silent listeners, I know that you pick one or two senses from what we did tonight. Until next week, we'll meet again by 7:30 to 8:30. Live and Glow, 99.1 FM. Transmitting live from inside Ijakwe State, Akura, to the rest of the world. It's your station, it's your voice, it's your powerhouse. We're your friends. All of us here. Enjoy the rest of your evening, and I'll see you some other time. Next week from 7:30 to 8:30, I'll leave you with a song by son of legendary Fujin maestro, Barry Stone. Yes, may his soul continue to rest in perfect peace. His son, one of his sons, Barry J, has a song, a 2 minutes 40-second song titled Story, and you will love it. Your Bola is a DJ. You didn't tell me if you learned that in school. We'll meet another day, my brother. Bye for now. God bless Nigeria. Daro, Akpade lo setimbo. Show. Drinks and arguments. Back in the day, me and my mama suffer. People talk shit, they can see I don't go no down. But see me now, my son is dying down. Everybody like me for the day. Everybody like me for the day. I don't want that to say. Searching for me for my daddy, I've been looking for money since I was 16. Now you think that I've been joking, but I know that but this way.